láyé rí ní gbogbo ẹ̀. Tọ́lọ́n bá ṣe tọ́lọ́n bá fẹ́ fún yàn mọ̀, yóò fún mọ̀. Tọ́ bá ń jẹ́ kán tàn ẹ́, kán gbá ẹ lójú, tí wọ́n wà á fi sọ ẹ́ dẹrú. Tó máa ṣí fìlà fẹ́ni tí ò kọ́ ẹ́ kéwú. Ẹ̀yin tẹ́ ẹ kọ́ wá ń kí ó gba ẹgbẹ́ àkáṣí fìlà fún yín. Kò tí ẹ̀ sí nínú kíní ni, kó zo zì nátakùn mẹ́ ẹ̀ndà kú lè mẹ́ zídìn. Wọ́n ṣí fìlà fà nẹ́bì kan máa rí. Fọ́nà wá rí wọ́n. Káwọn sàábé déwájú ẹ̀ kan wá ṣí fìlà wọn. Kan ní pé kí ni àwọ̀ àwájú ànẹ́bì. Talẹ̀ ni náà, khasiyatu tó bá fà nẹ́bì. Tí ó bá fún wòlí kan, yóò múnú khasiyà yẹn, yóò yà fún wòlí yẹn ni. Tí wọ́n bá lọ, a fẹ́ mọ gbogbo kan tí mò ń wí, tó bá jìndò tó bẹ̀rẹ̀ sí wádìí tó mọ̀ kan tí wọ́n ń pè ní Tasawuf, tó yàtọ̀ sí wọ́nrọ̀wọ́nrọ̀. Tasawuf, tó yàtọ̀ sí wọ́nrọ̀wọ́nrọ̀. Èyí tí mò ń wí yóò yí ẹ. Tasawuf ò sínú kó so tẹ̀sùbá mọ́wọ́. O gbọ́. Mú yẹn wá fún mi nínú kọ́ídà Tasawuf. Fi tẹ̀sùbá kó so mọ́wọ́ kó fi wéwọ́. Ìyẹn náà ni wọ́n fi mẹ́. Tẹ̀sùbá wọn ń kà ni òǹkà. Wọ́n fi ń ṣóǹkà ni. Kò sí kinní kankan tí tẹ̀sùbá ni. Tẹ̀sùbọ́ ò lọ́lá kan ju àwòrádùn tó bá fẹ́ ṣe lọ. Mẹ́ṣà alọ́lọ́hu lè rọ́júlín fi kọlbẹ́ni fi jẹ́ òfihì. Ọlọ́run ò fún yàn lọ́kàn méjì. Kò já sí pé ọkàn wà lọ́tọ̀. Ọkàn wọ́n máa ro nǹkan, yóò sì máa ṣe nǹkan mi kò sí. Ọlọ́run ò fún yàn. Mo fẹ́ máa gbọ́ tẹ̀sí lẹ́kàn rẹ̀. Àìní kan ṣe ló ń jẹ́ bẹ́ẹ̀. Inú kó máa sa nǹkan sẹ́ni tó ń ṣe tẹ̀sí rí. Àbí inú kíláàsì. Bóyá ò ń fa nǹkan lé àfá yẹn lórí. Àbí máàmù tó wà lórí mímbà rí. Àhá. Ó wá mú tẹ̀sí bá rí. Tó fẹ́ rí bọ́ ni. Kódà tó bá ń gbọ́. Ọlọ́run ni ìzànúdíà ilẹ̀ sọ́láti mi yóò mil júmá fásáàó ilẹ̀ zikirìlá wọ́zárùlbẹ́yà torí o lè máa tajà kò ló ń gbọ́ zikirìlá kò pọ́síbù kò ṣe é ṣe papọ̀ o lè máa gbọ́ kútúbà yẹn kò máa fa tẹ̀sùbà. Kò ṣe é ṣe papọ̀. Tó bá fẹ́ fa tẹ̀sùbá nǹkan tó ń fà jókòó lé lásìkò tó fẹ́ fà kò fà kó pé ju tẹ̀sùbá lẹ̀ lọ ibi tó ń lọ. So ìyẹn bẹ́ẹ̀.